التوبة أهميتها وشروطها وفوائدها. ìmá ronúpìwàdà ìkúrò nínú ẹ̀ṣẹ̀ káwa máa tẹ̀lé tọlọ́hun tí wọ́n ń pè ní tútúbá. bó ló ṣe pàtàkì tó nínú ìṣẹ̀mí àwa mùsùlùmí òdodo. lẹ́yìn náà àwọn májẹ̀mú wo òun náà lèyìn gbọ́dọ̀ mójútó kọ́lọ́hun tó lè gba tútúbá yàn. ẹni bá túbá tó lóun ọ̀sẹ̀ mọ́ òun ò débẹ̀ mọ́ àwọn orí ìwọ ní orí láyé bí àtijọ́ kìyàmà. الإنسان مهما بلغ من العلم والمعرفة والقرب من الله عز وجل يذنب. wọ́n ní ọmọ èèyàn táwa ti pèlè èèyàn bó ṣe òkú nímọ̀ tó kó súnmọ́ Ọlọ́run ọba tó kó mọ Ọlọ́run tó kó jẹ́ ẹni rere tó wọ́n ní kò lè bọ́ nílé ayé tá a wà yìí láìṣẹ̀. bí ó bá ṣe ńláńlá yóò sì máa ṣe kéékèèké. ẹnìkan ò bọ́ nínú ẹ̀ṣẹ̀. wa kullu bani Adama khata'. gbogbo ọmọ anabi Adama pátá ni wọ́n máa ṣe mistake ni wọ́n máa ṣẹ̀. nítorí pé sunnatun kauniya ilahiya bọ́lá òun ṣe dáyé nìyẹn. ọlọ́run lọ́ba tó jẹ́ pé kò kì í ṣe ẹnìkankan gbogbo tọ́lọ́run dá pátá tí ń mí kò sẹ́ni tí ì ṣẹlọ́run. ọlọ́run bá aláàrùn lọ́ba aláforíjì àwa lè ẹrú ẹlẹ́ṣẹ̀ làwa Allah lọ́ba aláforíjì. nígbà wá rí báyìí ẹ̀yọ́ mayami yóò da kẹ́nìkọ̀ọ̀kan wa ká lè ronú jinlẹ̀ lérí àwọn tá a ti ṣe kọjá nínú òkùnkùn nílùú tí wọ́n mọ̀ wá àti ìlú tí wọ́n mọ̀ wá. èyí tá a ṣe lójú àwọn èèyàn àbí èyí tá a dá ṣe láwa nìkan yóò da kẹ́nìkọ̀ọ̀kan wa ká lọ lè ronú ká mọ̀ pàtàkì àtàwùbà ìmọ̀ túbá lọ́dọ̀ Ọlọ́run ọba wa. àtàwùbàtú títúbá ìrònúpìwàdà ìyà ruju'u ila Allahi azza wa jal òun náà ni ìpadà sọ́dọ̀ Ọlọ́run ọba waltizamu fi'li ma yuhibbuhu wa tarku ma yakrah. ká padà sọ́dọ̀ Ọlọ́run ọba ìpè nítorí ká máa ṣe tá a ṣe àti ṣetán láti bá ṣe o nítorí a máa ṣe tá a ń ṣe àti ṣetán láti filẹ̀ o ìdí wọn pè pé èèyàn túbá nìyẹn kéèyàn padà sọ́dọ̀ Ọlọ́run ìpè wọ Ọlọ́run nítorí a máa ṣe tá a ń ṣe àní ṣe mọ́ èyí tó ní a ṣe tá a wá ṣe a mọ̀ ṣe. kọ́lọ́wọ́n láàánú ẹni kọ̀ọ̀kan wa kọ́lọ́wọ́n ṣàì ṣe wá ní ẹrú tí máa ń túbá kó ṣe wá ní ẹrú tí máa ń túbá lọ́dọ̀ Ọlọ́run ọba wa. ahmiyatu at-tawbati an-nasuh. wọ́n ní báwo ni ìmọ̀ ronúpìwàdà báwo ló ṣe tóbi tó nínú ẹ̀sìn wa tí wọ́n pè ní repentance. wọ́n ní talabu tawbati min Allah amru ilahi. wọ́n ní ká máa túbá ká máa ronúpìwàdà lérí ẹ̀ṣẹ̀ Ọlọ́run bá aláàpá wá láṣẹ ọ̀sọ̀ ọ̀dọ̀ ọ̀ràn yàn lérí gbogbo wa gbogbo àwa tá a gbọ́ Ọlọ́run gbọ́ Ọlọ́run ní dojoojúmọ́ ni ká máa túbá kálíbà mọ̀ pé èèyàn yẹpẹrẹ ni wá níwájú Ọlọ́run ọba wa Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó tóbi jù wá lọ. amara Allahu lil-mu'minina al-muwahhidin an yatubu. ìbọn Ọlọ́run fẹ́ bẹ̀rẹ̀ láti pàṣẹ ipe ẹ máa túbá ẹ máa ronúpìwàdà ẹ máa wá foríjì wá sọ́dọ̀ èmi Ọlọ́run àwọn olùgbàgbọ́ òdodo Ọlọ́run bá aláàkọ́kọ́ bá wí. èèyàn lè gbàgbọ́ kọ́ mọ́ ṣẹ̀ èèyàn lè mọ Ọlọ́run kọ́ mọ́ ṣe mistake. a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ọba ní watubu ila Allahi jami'a. Ọlọ́run ọba ní gbogbo yín ẹ máa ronúpìwàdà ẹ máa túbá ayyuhal mu'minun ẹ̀yin mùmínì òdodo la'allakum tuflihun kẹ́lẹ́ jèrè láyé kẹ́lẹ́ jèrè lọ́run. àwọn olólùwọ̀n bá aláǹpẹ̀ àwọn olùgbàgbọ́ òdodo Ọlọ́run ní ká máa túbá Suratu Nur ayah 31. atar-rasul wallah atar-rasul sallallahu alayhi wa sallam. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ìwọ ni mo fẹ́ràn jù ìdí òjì máa fẹ́ràn rẹ̀ náà ni kó máa túbá kó máa wá foríjì. Ọlọ́run bá ní fasabbih bihamdi rabbika wastaghfirih. Ọlọ́run bá ní rẹ̀ Muhammad máa fọ̀ mímá máa ti subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar subhanallah ìwọ Muhammad máa sọ bẹ́ẹ̀ lẹ́yìn náà wastaghfir
máa tọrọ àforíjì innahu kana tawwaba torí pé ọlọ́run ọba rẹ ọba tí máa ń gba títúbà ni ìwọ náà túbà nígbà ọlọ́run ní ká nábì ò túbà gbogbo wa sáà ní túbà jọba ọlọ́run mọ́sàájá ṣetán láti túbà torí ibi tútúbà yẹn ibẹ̀ lórí wà fún wa ọlọ́run mọ́sàájá ṣàánú ẹni kọ̀ọ̀kan wa suratu Nasr lọ́wọ́ idha ja'a nasrullahi wal fath. anabi wa Muhammad sallallahu alaihi wa sallam anabi ni wallah anabi ni mo fi ọlọ́run ọba búra níwájú yín inni la astaghfirullah wa atubu ilayhi èmi á máa tọrọ àforíjì ọ̀dọ̀ ọlọ́run ọba yìí sì máa ń túbà fil yawmin akthara min 70 marra lójúmọ́ tó lé nígbà 70 anabi ni mo fọlọ́run búra astaghfirullah wa atubu ilayhi astaghfirullah wa atubu ilayhi astaghfirullah alladhi la ilaha illa huwal hayyul qayyum wa atubu ilayhi gbogbo ìlànà anabi máa ń wí anabi ní ìtúbà ní ìgbà tó lé ní òǹkà tó lé ní 70 nínú ẹgbàá wa kan anabi ní ìmọ̀ túbà nígbà 100 lójúmọ́ nínú àdìsí mi nígbà anabi wọn ṣe astaghfirullah wa atubu ilayhi astaghfirullah wa atubu ilayhi 100 lójúmọ́ kí ni wọ́n wá ń wò wàhálà ọba àyàn téèyàn bá túbà ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa Allahu jalla jalaluhu musta'idun li qubuli tawbati abdi ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó wá ní oyé wáyé pé òun ti ṣetán fẹ́ni tó bá rẹ́dì láti túbà musta'idun ọlọ́run lóhun tí òun ti ṣetán fẹ́ni tó bá rẹ́dì láti túbà tó bá ti ṣetán ọlọ́run lóhun náà ti ṣetán ọlọ́run ọba ní wallahu yuridu an yatuba alaykum ọba yín ó ṣetán láti gba tútúbà yín láti foríjì yín wa yuridu alladhina yattabi'una ash-shahawat ọlọ́run ní ẹ̀ wá rí àwọn kèfèrí tó jẹ́ pé yín tó wù àwọn làwọn ń ṣe nílé ayé wọ́n máa jayé wọ́n máa tẹ̀lé adùn ayé wọ́n máa mu tán fẹ́ wọ́n máa jẹun tán fẹ́ wọ́n máa wọ̀ tán fẹ́ wọ́n máa sọ̀ tán fẹ́ wọ́n máa rìn lọ́bi tó bá wù wọ́n máa wù àtọ́ máa fẹ́ an tamilu maylan 'azima àwọn èèyàn ò fẹ́ kẹ́ túbà o ọlọ́run bá ní ẹ má dá wọn lóhùn àwọn tí wọ́n ń pè níbi ọ̀sẹ̀ èdè yìí sọ́lọ́ wọn wà fèrè jọ ọmọ máa jayé rẹ lọ ọ̀dà tí o ṣe báyìí o ti ṣe báyìí o ti ṣe báyìí o ti ṣe báyìí o ti ṣe báyìí máa jayé lọ ọlọ́run ni ẹ má dá wọn yẹn lóhùn èmi ni ẹ dá lóhùn Allahu akbar suratu an-nisa ayah 27 ọlọ́ba Allah ó ní wa man ya'mal su'an ọlọ́run ní wa man ya'mal su'an aw yadhlim nafsah ọlọ́run bá ní gbogbo ẹni tó bá ti ṣe bú su'a ẹni ṣe bú gbogbo ẹbọ pátá ló ti ṣe rí ó ti pààyàn débi pé kò ṣe mọye nọ́mbà tó ti pa ó ti ṣe sìnà darí lọ́kùnrin lóbìnrin kò mọ iye ọkùnrin tó ti gùn ún lérí mọ́lẹ̀ kò lè ka wọ́n mọ́ bí wọ́n pọ̀ dé kò mọ iye obìnrin tó ti dá dùbúlẹ̀ kò lè ka wọ́n mọ́ bí wọ́n ti ń gbowó èlé ó kọ̀ rẹ̀ ń bẹ́ẹ̀ mbẹ́ bí wọ́n ti ń ta tẹ́tẹ́ ó kọ̀ rẹ̀ ń bẹ́ẹ̀ mbẹ́ bàbá rẹ̀ ìyá rẹ̀ ń gbomi lójú wọn bí ṣe ń gba ilé yìí ní ń gba ilé yìí bí ṣe ń ṣàbòsí lọ́tún ní ń ṣàbòsí lọ́sì ìyàwó rẹ̀ ìpè ní ń ṣẹlẹ̀ àwọn ọmọ rẹ̀ wọ́n ṣe dáadáa sí wọn ń dáná bí ó ṣe gbowó yóò tó pa wọn ọlọ́run ní gbogbo ẹ̀ṣẹ̀ tó jẹ́ ẹ̀ṣẹ̀ burúkú ẹni bá ti ń ṣe é wa man ya'mal su'an aw yadhlim nafsa ẹni tó ti ṣàbòsí fún rẹ̀ tó ti dáràn ó ti kárabẹ̀sẹ̀ ọlọ́run bá ní thumma yastaghfirillah thumma lẹ́yìn ìgbà tó ti dáná tán thumma lẹ́yìn náà yastaghfirillah ọlọ́run foríjì mí ọlọ́run foríjì mí ọlọ́run bá ní yajidillaha ghafurar rahima Allahu akbar ọlọ́run bá ní yọ bá mi lẹ́ni tí mo ṣe tán láti foríjì ọlọ́run bá ní kò sí ẹ̀ṣẹ̀ wọn wa man ya'mal su'a aburú náà pé ní sùn ọ̀pọ̀ àyà ọ̀pọ̀ bàbá ọ̀pọ̀ ọmọ lẹ́ẹ̀kan náà ó dáná sí gbogbo ilé gbogbo òun ẹ̀ṣẹ̀ tá a mọ̀ pé ha ló ti dánwò ọlọ́run bá ní ọwọ́ adé síwájú òun ọlọ́run ipe ọlọ́run foríjì mi ọlọ́run bá ní yọba mi ní yajidillaha ghafurar rahima yọba mi lẹ́ni tí ń foríjì bó ṣe òkẹ́ṣẹ́ ní òbúrú tó tí má ti wá foríjì tán ètò wa kẹ́ báwo ẹ̀dá tá a bá foríjì yàn àyíkẹ́ ọ̀yà ìdílé mo ti yọ̀ǹda ẹ ọ̀tán tọ́lọ́run ò rí bẹ́ẹ̀ mo ti yọ̀ǹda ẹ ọ̀yà gbà kẹ́yìn máa mú lọ bọ́lá ń ṣe máa ń ṣe nìyẹn
ọlọ́mọsá fìríjẹ ní kọ̀ọ̀kan wa o ọlọ́mọsá kẹwàá lẹ́yìn náà Suratun Nisa aya 110 lọ́wọ́